ẹ kú ayọ̀ ọmọ ń bọ ẹpẹ ti rí ẹyẹ. bàbá ẹ̀kúlé ni. ẹ̀kúlé bẹ́ẹ̀ ni. ọ̀dà ń bọ ọmọ wà. ọmọ wà nulẹ̀. ìyá ọmọ ńkọ́. ìyá náà wà nulẹ̀. ibo làwọn gbàdé ẹ̀kúlé. ẹgbẹ́ ẹ̀kúlé ni bá a mú wọn lọ sẹ́ńkúlé tiẹ̀. ẹ gbé ọmọ àti ìyá rẹ̀ pàdé mi. Ọya lọ gbé yẹn súnmọ́ ọya tí lọ gbọ̀n tí lọ gbọ̀n. Ọya filẹ̀ ọya má bọ̀. Ẹ pẹ̀lẹ́ o. Bàbá ẹ mọ̀ bọ̀ ẹ bá ń gbọ́mọ. Ọ gbàdá ní. Káyì ẹlẹ́yẹ náà lọ́lẹ́yẹ. Ẹlẹ́yẹ ti dé o. Ẹni mojú ògún ní pabì nírè o. Ẹlẹ́yẹ lọ́lẹ́yẹ o. Epo ló mojú iná ẹni mojú ògùn náà ní pabì nírè ẹyẹ rẹ rèé o ọjọ́ tá a bí ọ rèé ṣebí òru èní mọ́jú kọ́ ẹgbẹ́ bí. bẹ́ẹ̀ ni bàbá. ọ dá mi lóhùn ìwọ náà lọ lẹyẹ yọ yẹ ọ mọ̀ ń gbọ́ o mọ̀ ń gbọ́ tọmọ náà ẹ̀yin òbí rẹ̀ ẹ súnmọ́ bí ṣe rí ohun tó wà ń bẹ̀rẹ̀ ẹ mọ̀ tọ́jú ẹyẹ yìí ẹ gbọ́ bọ́mọ yín bá ti ń dàgbà lòun náà mọ̀ dàgbà ẹ mọ̀ tọ́jú rẹ̀ ṣe rí ń gbọ́ ọmọ yìí bá pé ọdún 21. 21 years. bẹ́ẹ̀ ni ẹ gbé ẹyẹ rẹ̀ fún yọmọ tí ó fi ṣe ń gbà náà. no bàbá ẹ wò ní ìwọ̀nba ìmọ̀ tí èmi ní. I know that a bird kò ní longevity of life bẹ́ẹ̀ yẹn kò sí bó ṣe máa wà life for 21 years 21 years ẹni kí n gbẹ́yẹ fọmọ ẹyẹ máa ti kú long before then now. ọmọdé ń ṣe ọ́ ọ̀dà ṣé o gbọ́ ohun tí ẹyẹ ń bá mi sọ bí. No, I can't hear it. ṣé o gbọ́ ohun tọ́mọ rẹ̀ ń sọ. I can't hear her. kò lè kú eléyìí èṣe ẹyẹ lásán ṣé o ti gbọ́ ńgbọ̀ bá ti pé ọdún 21 ẹ̀yin ẹ gbé fún ọmọ ohun tí ó fi ṣe ń gbà náà ẹ gbọ́ nǹkan ò ní ṣe ó ṣeun kúlúmbú ọ̀yẹ́yẹ kúlúmbú ẹgbà ńgbà bá pé ọdún 21 yọ mọ tí ó fẹ́ yẹ rẹ̀ ṣe bẹ́ẹ̀ yóò ti jẹ́nu ẹ mọ tọ́jú rẹ̀ ká ẹ lọ ṣe kéèjì fún kò sí ohun tí ó ṣe ìgbé ayé tí náà yọ yí padà sọ́tun kò sí ohun tí ó ṣe. ẹgbà kẹ́ ẹ kan kéèjì fún kẹ́ ẹ mọ tọ́jú rẹ̀ nígbà ọmọ yín bá ti pé ọdún 21 ẹ̀yin ẹ gbé fún òun mọ ohun tí ó fẹ́ yẹ rẹ̀ ṣe ìgbé ayé tí náà yóò yí padà sọ́tun bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yóò ti jẹ́ ẹ má ìṣó nílé. rọra gbogbo èròjà eléyìí ti pé síbẹ̀ àbí ọ wà gbẹ́ ibi dáadáa yọ jìn kọ́ ọgbẹ́ kó jìn o ọ rí ibi ọmọ yìí wọ́n ti pèlò gbogbo rẹ̀ síbẹ̀ kọ́ ọ rí mọ́ bẹ́ẹ̀ yóò ti jẹ́ nù.